orúkọ tèmi ni Aluko Victor Lajide mi ni Sharma fun agbelere FCA eyi to wa ni odo oja ah egbe wa o je egbe ti a nsise agbe ni most of us awa kan wa fun ejije be na awa kan na wa fun ere oko bi agbado tomato eke awa kan na wa fun eja be la awa kan na wa fun ikan osin ewure elede adiye so egbe wa a fe fi asiko dupe lowo ijoba gege bi won se promise wa won de fulfill it. Most of us have enjoyed the benefit of the government gege bi mi se wa bayi adiye tita ni emi nse awon ijoba fun wa ni won fun egbe ti temi won fun ni e kan ta fun to adiye yen this feeding machine o je pe laarin iseju kan ati tu ani generator pelu e then atuni awon egbe kan na gba elede afun won ni elede awon egbe kan na gba ewure awon ninu egbe mi yen na awon kan na gba ediye atufun won ni ounje ediye ati ogun e be la awon kan na gba ire oko gege bi ege hybrid one to ye pe ko ju osu mefa soju mejo to fi ma ni ere awon egbe kan na wa ninu egbe mi yen na ni o to je agbelere yen won gba machine ton fi nse iru bena la awon kan na gba ero ata den awon kan na tun gba ero ton fi nfi oko ele oko ti se le ti won gbe si eyin lasan ele onina ni ifate mi do ti riri ton ba ti da nkan sinu e ton fa o le rin dada o de nsise dada a fi asiko ya fi dupe lowo ijoba wa the state government pe won se won a ma lo soke a dupe lowo ijoba ba o won a ma re oruko mi ni amukuta sesan lati ilu ipo Ekiti ni irepo odun FCA emi ni alaga awon egbe to gba tomatoes ata rice ediye ewure ati ero alota odupe lowo ijoba bawo ko ribiribi kan se fun wa awon nkan ta tin le titele ti to wa lowo to wa lowo lasiko ti won nigba ti a bere si se kini a ri pe iran lowo to ti be wa awon omo to fe sanwo school awon omo to ni ilu ati rabi bata se gbogbo e lofe lo bo si fun wa nigba ta bere si se awon kini wonye igba ta ta ediye awon to n lo ero ata gbogbo wa la n ri ere nbe ta fi n se kan to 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 ye ka se mo dupe gidigidi lowo ijoba bawo olorun Elodumare a ma ran wa lowo Ekiti a ma ni itesiwaju o dupe gan. Oruko mi ni Adebayo Kayode Johnson lati Osin Ekiti a dupe lowo ijoba bawo fun lowo ton se fun awa agbe ni ilu si so awon kan ton fun wa o fun wa ni cassava stem ton pe ni gege won de fun wa ni chemical won fun wa ni fertilizer won fun wa ni ewure won de fun wa ni eja so adupe lowo won fun anfani yi ijoba wa ma lo si waju o ijoba won ni daru oruko mi ni Mr. Ogundare Ojo Ayo Stadium ki omo bibi ilu Ikere ni ibi ti a wa yin mo bẹrẹ ọsin ẹja ni nkan bi ọdun sẹyin 2018 ṣugbọn mo ti n koju awọn ipenija pe kawọn eyan ma bere pe wọn like ẹja tọ yan tọ smoke tọ package bọ ngba yẹn mi o ti ni facilities mo lo ma n gbẹja mi lọ verify area ti mo lo ma san fun wọn ṣugbọn mo dupẹ lọwọ ọlọrun fun ore ọfẹ to fun wa fún èmi nípa ohun tí mo ti ìjọba gómìnà wa ọlọ́lá jùlọ Mr. Abayomi Oyebanji tó ràn mí lọ́wọ́ láti lè jẹ́ kí iṣẹ́ yìí kó rọrùn smoke kí n ogun yìí náà ni mo jẹ àǹfààní ẹ̀ tó dẹ̀ mú kí èrè iṣẹ́ yìí kó rọ̀ mí lọ́rùn láti jẹ́ kí n lè máa ṣe ilé lè máa ta ẹja fún àwọn tó láìpẹ́ ilé tán package inú mi dùn pẹ̀lú ọwọ́ wọn ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ ẹ ṣeun.
25%. So, and the program is really okay. Because in the community anymore, I'm going to go to the government. So, you can see that I'm going to go to the government.